ọ̀sẹ̀ ìtura olódìyàwó ire ni mo yọ̀ wá látọ̀run o orí owó lórí mi orí ọlá lórí mi. àwọn èèyàn á tún máa wò ó pé ọ̀sẹ̀ ìtura dé. Ọpẹ́yẹmí bo ni mo tún gbà wọlé láṣálẹ́ tèmi. ọ̀sẹ̀ ìtura. ilé tá a ti gbé bí mi èyí ò nílùú ìjì ó mẹ̀sàn ọmọ àtòríwẹ̀ṣẹ̀ ọmọ àtẹ̀sẹ̀wẹ̀ kankan. ìyá mi. èèyàn tí ò mẹ̀sàn ò lè bá wa gbé jì ó dọ̀la. ilé tá a ti gbé bí mi a máa ṣẹ́fà ń bẹ̀ a máa ṣòro bẹ́ẹ̀. bí mi bá ṣọmọ àlè ọ̀sán wọ́rù. n ò tún gbọ́dọ̀ fọwọ́ òsì jù ilé bàbá tó bí n lọ́mọ. ọ̀ṣun nìkan ní bákan. àwa lọmọ fákó edéńlé olùkọ̀tàn. nílé olókùn. bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ ìtura etí sọdún lè ní ọdún olówó ọdún ọlọ́mọ. ńlá o ọ̀sẹ̀ ìtura olódìyàwó. ọ̀sẹ̀ ìtura olódìyàwó. ọ̀sẹ̀ ìtura àlẹ́yìn tèmi ẹ káalẹ́ olódì. níbikíbi tẹ̀ tí láǹfààní àti máa wù mí kìtìkìtì láṣálẹ́ tèmi. ire ni mo yọ̀ wá. Ọpẹ́yẹmí Ọlálékan yín rèé orí owó lórí. tí gbogbo èèyàn mọ̀ sí gòfúkọ̀ọ̀sì. orí mi orí. mo tún ti balẹ̀ kàṣàgùà. ọ̀sẹ̀ ìtura dé. ìyín o ìdẹ̀ra. láṣálẹ́ tèmi. ẹ mọ̀ bá a ṣe máa ń ṣe ní gbogbo alẹ́ ọjọ́ Sunday. olóyè àìjù o. ẹ̀yin tèmi ìyá mi. bẹ́ẹ̀ bá ti dé ẹ̀bù kó lọ fà. wẹ̀rí ọ̀ṣun ṣẹ́. àní ẹja máa kí ọlọ́run ọba mi òkè. elédùà ọba táyé rọ̀ bí agogo. ọba tó dá òkun ọba tó dá ọ̀sà. ọ̀ṣun nìkan. àtórí ẹni tí ò sún ọ̀ṣẹ́. ebùgbé ajé nílé. mo forí balẹ̀ fẹ́lẹ́dùà. bákan náà ifá ẹ̀bọ̀ra. mo forí balẹ̀. etí orí òrìṣà ńlá o. ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà yìí. awẹ́rẹ́wẹ̀rẹ̀ ṣá. ìyàwó. ẹ̀yin ìyá mi mo kì í. olódìyàwó. bákan náà mo ṣe bá ìyá mi mo ṣe bá bàbá mi. ire ni mo yàn. Àlàkẹ́ ẹ̀jà Àlàójì. orí owó lórí mi orí ọlá lórí mi. mo ṣe bá ẹ̀yin àgbààgbà kárí ayé. ọ̀sẹ̀ tún. mo ṣe bá ẹ̀yin ọba. ìdẹ̀ra dé o. àní kí l'Ọpẹ́yẹmí mú wá láṣálẹ́ tèmi. mo pè ọ́ o. olókun onísọ̀bọ̀jì. ìwọ tó bá jọmọ Yorùbá dáadáa. tó bá jẹ́ ìjìnlẹ̀ Yorùbá. ajé o. tó rà nípàyọ Yorùbá a sì ní ìjìnlẹ̀ ọmọ Yorùbá dáadáa. ìwọ tó bá wá jẹ́ ọmọ Yorùbá dáadáa. bàbá bo egungun lé yín. ọ̀gẹ̀gẹ̀ ọ̀mìmì lórúkọ tájé ń jẹ́. a máa borò. bàbá ti borò. a máa bọ̀fá. ajé jọ̀wọ́ yà á lé mi kó fọ̀ dẹ̀dẹ̀. àwọn kinní yìí. alẹ́ o. ọ̀sẹ̀. àti dànù. níwòye tèmi. olódì. n ò pé kẹ́lẹ́sìn ó má ṣẹ̀ṣẹ̀ má ṣì mí gbọ̀mọ́ ike ara ni mí o. ọ̀sẹ̀ tún. n tá àjẹ́ là ń wá. kẹ́ ẹ sì mọ̀ wípé. olódìyàwó. àwa náà ò ṣe dáyé. ire ni ààrẹ ìyìn àgbàfín o. wá gbé ti fàyè. àní mo gbé ti fàyè. orí mi orí ẹ̀yin bàbá mi mo kí mi yín orí ajé o. mo pé ẹ má ṣẹ̀sìn kìrìsìtẹ́nì. lóradé. mo sì pé ẹ má ṣẹ̀sìn kiriyó. mo pé ẹ má ṣẹ̀sìn mùsùlùmí. ráwáyálé mo mi. sì pé ẹ má ṣẹ̀sìn mọ́lẹ̀. yóò. àmọ́ àìsí ẹlẹ́ẹ̀kẹta wa yìí ráwáyálé mi. ẹ̀sìn lòun náà. ẹ̀jẹ̀ bí ṣe jẹ́ rájẹ́ lò. àní nǹkan tí mo mú wá gangan ni pé kẹwọ́ tiẹ̀ wo ìdílé yín. nínú ayé. wọ́n tẹ̀ ń bọ́ ṣọ́ọ̀tà
pa sí. máa bọ̀ o máa bọ̀ o. torí kan tó forí ẹ̀ sọlẹ̀ àwọn bàbá tó bí a ó ní bó ṣe jẹ́. bí ò bá wá wù ẹ́ láti wá díẹ̀ dáadáa ọ̀rá wò lérèfé ọmọ nǹkan táyé rẹ nílò. n ò pé ẹ má sin lọ n ò pé ẹ má sin lọ ẹ má ṣe mí gbọ́ o. ire ni mo yọ. bẹ́ẹ̀ ni wá látọ̀run. mo kàn ń yànnà náà pé ẹ wo lé yín ẹ wo nǹkan tẹ̀ yín ṣe. orí mi orí ajé lórí mi ọ̀sẹ̀ túra. ọ̀sẹ̀ túra. bẹ́ẹ̀ ni tí mo mú wá láṣálẹ́ tì ní pé ẹ wòye ẹ wo gbogbo ilé yín irú òrìṣà wo lẹ̀ ń bọ̀ mo pé ẹ lọ ṣòṣà o ṣùgbọ́n mo fi ẹ wádìí nǹkan torí a kì í pẹ́ twist nǹkan bẹ́ẹ̀ ṣe ń wò mí Catholic Church láforí mi sọlẹ̀ sí nílùú Ìjìrọ̀ mo wá kéré sẹ́ni tí ó máa pàṣẹ fún yín títí dandan àfi láàkẹ́ padà sílẹ̀ lọ ṣòṣà nǹkan tí mo kàn rí ń bẹ̀ ni pé ẹ wò ìdílé yín olúwẹ̀rí ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀. ẹlòmíì wà tó jẹ́ pé àtìgbà tá a ti bí gan lọ dáadáa fún. òkú wọ́yẹ jẹjẹjẹjẹ. mo sáré lọ ṣe àwọn nǹkan kan n ò pé ẹ lọ ṣògùn ẹ má ṣe mí gbọ́. nígbà náà lẹ́yà sọ pé Ọpẹ́yẹmí ọmọ bàbá press ìlú Ìjìó ó ní ká máa lọ ṣòṣà. n ò promote ẹ máa lọ ṣòṣà o Catholic lábẹ́ mi sí. bákan náà ń gbà mú jáde kúrò nílé ó ní church tí ń lọ. ọ̀sẹ̀ túra. àní ṣókè báyìí lọ bẹ̀rẹ̀ rí ẹ̀yin tèmi ẹ bá ń bó kó lọ fà. àní bó bá jẹ́ pé ẹ̀yin ní ilé tẹ́ ń bọ̀ nídìílé yín bóyá ẹ ti tàpá sí ẹ ti kẹ̀yìn sí ó wá ní ọ̀ṣọ́ ire ni àbó ní nǹkan tó ń ṣẹlẹ̀ wá látọ̀run. ẹ comment section orí owó lò. kẹ́ ẹ gbàmọ̀ràn mi wò kẹ́ ẹ padà sílé kẹ́ ẹ lọ bẹ̀rẹ̀. orí mi orí ajé lórí. ẹ má ṣe ń gbọ́ o túradé. mo bí ẹ promote ìwà òrìṣà nísìnyí ni ẹ lọ máa sọ pé bóyá bákan mo pè ọ́. ọ̀rẹ́ kí àmì ni mí bẹ́ẹ̀ ni mo sì júbà n ò tó yájú sí i. bòjì. tó yájú sí ẹ̀jẹ̀ tèmi ọdẹ fẹnu rí pé tèmi o ẹnu rí báyìí la fi pàtàkì ẹnu rí báyìí la fi péyọ ẹ̀jẹ̀ ajé yóò yálé mi ṣe bùgbé yẹn ọ̀gẹ̀gẹ̀ ẹ̀jẹ̀ ń lówó ńlọ́lá ẹ̀jẹ̀ káyé mi ò dáa gbé ohun rere ṣe bẹ́ẹ̀ ni Ọpẹ́yẹmí yéṣu tuntun ètò ìrè láṣàlẹ̀ tẹ̀lé ìjà lóye dáṣọ fún ni tí fi gbà tọrọ ẹ̀ títí ọjọ́ mẹ́jọ tá a fi láǹfààní àti máa pàdé ara lórí ètò yín ètò wa nínú ayé olódìyàwó ó dìgbà.